ọmọ bàbá lè ṣòjíire mo ní bó bá wà lára kó jíire lóde lè kò kàn mí o bó sì mú ajérò kó jíire kò má kálámọ̀ kẹ́ báyà ọba láti ṣọjọ́ òbí lò ní bá ti jíire bọ́mọ bọ́lá bá ti jíire Elizabeth báṣà ti jíire ní tirẹ̀ àbùṣebùṣe ni tòró olúgbọ́n òjíire jù bá òun lọ́ba ni wọ́n fi jẹ àrẹ̀sà òjíire jù bá òun lọ́ba ni wọ́n fi jẹ Elizabeth bọ́láńlé ayọ̀ ọba lábọ́ ọba ti jíire àbùṣebùṣe o ọmọ bọ́láńlé ò gbéra nílẹ̀ kò dìde gbéra nílẹ̀ òdì ìdójúmọ́ ti mọ́ òní ní sọjọ́ òbí rẹ̀ mo ṣe súré wá bí àṣeyíṣà mọ́tò àṣàmọ́dún ṣẹ̀mí ìtòwótò ọmọ lọ́lá ọlọ́run ọba ọmọ bọ́láńlé Elizabeth tí ń sọjọ́ òbí ló ní ṣó bínú pé mo bá ọ láyé mo pè ọ lórúkọ orúkọ là ń pè lọ́ba lọ́ba ṣe borúkọ là ń pè níjòyè níjòyè orúkọ là ń pa láàfin òjò pàṣẹ kẹrẹ ọmọ àtìgbà bó bá dóde orin bó dédé òde ewì kíké òní ní sọjọ́ òbí rẹ̀ mo ṣe wá bí bẹ́tí ẹ̀ bẹ́tí ẹ̀ ń bájọ́ ọmọ mi kọ ọmọ nítorí yeye ọmọ Bọ́láńlé Elizabeth ayọ̀ ọba láti ṣọjọ́ òbí ló ní aya Fẹ́mi ọba lóòlóye dé oyè èdèrè ṣe bí ìwọ ní ike sí mọ́ ọ̀dàkọ̀ òjọkọ̀ òjò aṣẹ́yìn ìṣàmọ́dún lọ́lá ọlọ́run ọba ẹ̀kọ́ ọdún ẹ̀kú iye dùn ẹ̀kọ́ àṣeyẹ bó ṣe lè wù kẹ́ pẹ́ nílé ayé tó ẹ ò mọ̀ nímọ̀ sàré ọmọ ẹ nímọ̀ sàré ọkọ ọlọ́run ọba obìnrin rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ní sọ́jọ́ òbí ló ní ọmọ Bọ́láńlé ẹni re Elizabeth àṣeyí ìṣàmọ́dún ayọ̀ ọba ńlá ayé olóyè dé mú ọ dákọ̀jọkọ̀ ọjọ́ mú ọ dákọ̀jọkọ̀ ọjọ́ òní ní sọ́jọ́ òbí rẹ̀ gangan ọmọ lọ́jọ́ òbí òní ooo ọdọọdún ní ìlànṣọ lógún ọmọ Bọ́láńlé ọdọọdún ní kànṣó lọ́gbọ̀n ọdọọdún là màmá rí ọ ọdọọdún là mọ́ rọ́mọbì lórí àtẹ ọdọọdún là mọ̀mọ́ rí ọ nílé ayé bó ti ṣe tọdún ọdún èyí náà wàá tún ṣe tẹ̀mí ìtòwó tọ ọmọ tọ ọlá ta ìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ ọmọ Bọ́láńlé gbáàlé rẹ̀ èlé ni àwọlé rẹ̀ èlé ni èlé lobìnrin rata lọ́jà wá sílé èlé lobìnrin wégele orí wọn mo ní lágbára Elédùmarè. àyà wọn nígbẹ̀sà màlẹ́ òṣè onímọ̀ yín adùn nígbẹ̀yìn ọ̀rọ̀ adùn ló mọ̀ gbẹ̀yìn ayé yín. happy birthday to you o ti ṣọdún ọdún èyí náà àjọ ìpéjú ṣe tẹ̀mí ìtòwótọ́ ọmọ àìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ ni ọmọ Bọ́láńlé jámọ̀rẹ́lẹ́ àwọn bàbá àtòbí ọlọ́mọ ṣé kí n mọ ọba òrèlé àwọn bàbá rẹ̀ máa kì ọ́ lórí kí ilé àwọn bàbá rẹ̀ máa tún fi ilé àwọn ọkọ ẹ̀ kì ọ́ ọmọ wọn ní Abẹ́òkúta ọmọ Ẹ̀gbá Aláké ọmọ gbòǹgbò Àkàlà aya wọn ní Ìgbẹ̀sà Màlé aya Àwórì tí ń ṣọjọ́ òbí ló ní jámọ̀rẹ́lé bàbá tó bí ọlọ́mọ gangan torí mo rí kí àwọn bàbá yìí. ọmọ Bọ́láńlé ọmọ Ẹ̀gbá Oníṣàbímọ Láké ọmọ gbòǹgbò Àkàlà ṣé ẹ mọ̀ bọ̀ lókè bẹ̀rùn ni Ẹ̀gbá tó mọ̀ fífi òwò tí ń ṣẹ́ tẹ egún mọ́nú Olúgbòjò bí ọmọ mi kíkan ògòjọ́ lòun òrò rìn nílé àwọn bàbá tó bí ńlọ́mọ Ẹ̀gbá bí òrò mi apagi Ẹ̀gbá bí òrò mi apọ̀pẹ̀ bó bá déré apagbágù dánilé àwọn bàbá tó bí ńlọ́mọ ṣe bẹ́ẹ̀mí àti bàbá yín lájọ ń kún ló mú mi gbìyànjú ológun mẹ́dẹ́mẹ́dẹ́ tí mo ṣe bẹ́ẹ̀ dolóòrò nílé Ẹ̀gbá tó lóhùn mọyán jẹ mo yá kó mo rèé rẹ̀ ẹ̀kọ́ fún èyí tó lóhùn mọ bẹ́ẹ̀ jẹ mo yá kó mo rèé rẹ̀ ọ̀lẹ́ fún nílé bàbá tó bí yín lọ́mọ ọjọ́ tí bàbá yín dọ́jọ́ ogun nílọ̀ ọjọ́ yẹn ni bàbá ti wá dọ́jọ́ ogun ń bìbọ̀ wálé èmi lọ́mọ rò tí ń dún yùmùyùmù lẹ́gbàá Aláké ọmọ Abẹ́òkúta ọmọ Ògbá Oníṣàbí ọmọ gbòǹgbò Àkàlà ọmọ Àkàlà ọmọ eréjogún ọlá ọmọ òsìlẹ̀kùn palẹ̀kùndé ni wọ́n kí bàbá tó bí yín lọ́mọ àrídìí ogun lójú ogun bàbá tí yín láàròyìn ogun Bàràfàgbè kò wá sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọ́n kì í ṣe lẹ́gbàá Aláké Elizabeth ọmọ Bọ́lá mọ̀ ń gbọ́
kò sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe lẹ́gbàá láté. Mo ní wọ́n mọmi sẹ̀mí ní Mẹ́kà, ẹ̀yin modò gún lẹ́gbàá láté. Wọ́n ń gòkè àràfá ní Mẹ́kà, ẹ̀yin ń gòlúmọ lẹ́gbàá láté. Ọmọ àbíkú òyìnbó gbólẹ̀ ṣùkẹ́ṣùkẹ́, ẹ̀yin ọba ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo, ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé. Ọmọ àfáṣọ sílẹ̀ kẹrù òsì mọ́ ọ̀bọ lọ́ṣẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ ń jẹ́. Ẹ jẹ́ mọ́ ọba yín relé àwọn ọkọ̀ tó fẹ́yìn gangan, ṣé kí n mọ̀ bọ̀ lókè jẹ́. Àyàfẹ́mi ọba láṣẹ mọ̀ bọ̀ nílé àwọn ọkọ̀ ẹ̀ gangan. Ayọ̀ Olóyèdé, Oyèdélé Ọbalá ni mò ń kẹ́rì o, Elizabeth Ọmọbọ́láńlé aya ọba ńlá, jẹ́ máa relé àwọn ọkọ rẹ̀ gangan. Àwórì yóò ọmọ Ọ̀gbẹ́sàmà lé lọ́ba ńlá tí ń ṣọkọ tó fẹ́ sílẹ̀ gangan. Ọmọ Ọ̀gbẹ́sà Ìyẹ̀sì Ìkọ̀tún, ọmọ Èpo wẹ́rẹ́wẹ́rẹ́ lóde Ìyẹ̀sì o, kò ṣe fọkọ́ro bẹ́ẹ̀ ni ò ṣe fàdárò, bẹ́ẹ̀ sì rò wọ́n lọ ni wọ́n kí àwọn ọkọ tó fẹ́ gangan. Ọmọ Èpo wẹ́rẹ́wẹ́rẹ́ níta ọba, Oníkọ̀tún lérí, Ṣìgìdì ń lérí, Oníkọ̀tún lérí, gbogbo wọn jọ ń lérí ogun nílé àwọn bàbá tó bí wọn lọ́mọ. Ọmọ Oníkọ̀tún kọ̀ lásà, ọmọ akọ̀lẹ̀kẹ̀ yín tiyùn, ọmọ akọ̀lẹ̀kẹ̀ tiyùn. Ṣìgìdì ń lérí, Oníkọ̀tún gbogbo wọn jọ ń lérí ogun ni, ọmọ akọ̀lẹ̀kẹ̀ tiyùn ni wọ́n kí wọn. Ọmọ Ìyẹ̀sì yóò aya Ọbalá Olóyèdé, ṣé kí n mọ̀ bọ̀. Àwọn lọmọ Ọ̀tà lóde Ìyẹ̀sì yóò, Olóyèdé lọmọ Ọ̀tà lóde Ìyẹ̀sì. Ọmọ Dọ̀fin ẹ̀rọ, ọmọ Ẹlẹ́gìrì bótómù, ará Aké máa jó méjì, ọmọ àjógbẹ́ ẹrú máa jógbẹ́ ẹ̀kọ́, ẹrú ní sí ni ẹ̀kọ́ yìí sì yàn. Ọmọ ẹlẹ́rọ̀ ni wọ́n kí àwọn ọkọ̀ yẹn gangan. Àwọn ọlọ́mọ Onígbẹ̀sàmà lé ọmọ abégúnjẹ̀bọ má bàárọ̀ òun. Ọmọ bá rígun àgbọ̀dọ̀ ìṣẹ́bọ, bá ara kàlàmàgbò àgbọ̀dọ̀ ìṣòro. Elizabeth Ọmọbọ́láńlé máa gbọ́ dídùn ẹnu mi. Ayọ̀ Ọbalá Onígbẹ̀sàmà lé, ṣé kí n mọ̀ kí ọlọ́ni àbí ń dánú dúró. Àwọn ọlọ́mọ Onígbẹ̀sàmà lé ọmọ abégúnjẹ̀bọ má bàárọ̀ òun. Ọmọ bá rígun àgbọ̀dọ̀ ìṣẹ́bọ, bá ara kàlàmàgbò àgbọ̀dọ̀ ìṣòro. Wọ́n wá ní bàbá rí wọlé wọ̀de, táàrí wọlé wọ̀de àgbọ̀dọ̀ ìṣèwọ̀pá nílé bàbá tó bí wọn lọ́mọ. Ọmọ mo dáhùn gbé, mo rí bùrù rẹ̀ sùn, mo dá tì kọ̀kọ̀, mi ò rí bùrù lọ́wẹ̀. Ọjọ́ tí wọ́n dójú òrò níkọ̀ọ́lé, ọjọ́ yẹn ni wọ́n dójú ogun nílé bàbá tó bí wọn gangan. Kò sẹ́ni tó fẹ́ fọdún jíjẹ sílẹ̀ bọ́dún ogun lọ, torí ogun ló ní ikú, orò lónìí jẹ. Ibẹ̀ ni mo ti bó onítèmi tán níjọ́sí nílà sẹ́yìn orò. Ọmọ abẹ́dímọ̀ ọkọ àdùgbẹ̀dùgbẹ̀ lóhun orò. Ọmọ odò gbàrà tó lálẹ́ ìsẹ̀yìn ìjà, ọmọ odò gbàrà tó lálẹ́ ìsẹ̀yìn ìjà lọ́jọ́ ọjọ́sí. Àgbàrá owó àgbàrá ọmọ ni èyí tó lálẹ́ ìsẹ̀yìn ìjà níjọ́ ọjọ́sí. Oníkọ̀ọ́lé ni wọ́n, ọmọ òrò tí ń dún yùmùyùmù nílé ògbòrò, ọ̀nà ògbòrò ni wọ́n kí àwọn ọkọ̀ yẹn gangan. Àwọn ọlọ́mọ Àwórì o, ọmọ iwájú ọlọ́kọ̀ ti sanwó, ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ àṣejìgbà ìlẹ̀kẹ̀. Àwọn ọlọ́mọ káfọ̀ ọ̀pá wa, káfà jẹ́ wa, kásọ̀ ọ̀pá nù, káàsà àjẹnu, káfò gèdè ọwọ́ wa kọ̀ délé ìzẹ̀rì nílé bàbá tó bí wọn lọ́mọ gangan. Àwórì ló lè pa àròmí ìsàlẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀. Kórí jẹ́ òpẹ́ láyé, aya Onígbẹ̀sàmà lé o. Ayọ̀ Ọbalá Olóyèdé, àṣeyí ìṣàmọ́dún lọ́lọ́ Ọlọ́run ọba. Kẹ́ ẹ gbó bí olúgbogbo ti ń gbó, kẹ́ ẹ gbó bí olúgbogbo ò ti gbò, kẹ́ ẹ fọwọ́ pawú, kẹ́ ẹ fèrègì ìjòbí lọ́lá Ọlọ́run ọba ni. Ẹ wá ní kánjú kú, bó ti wà ń kẹ́ ẹ pẹ́ nílé ayé tó, ojú yóò mọ̀mọ́ níríbi, ẹ ní dààmú. Ẹ ti ṣe tọdún èyí tó ń hun ni ẹ tún máa ṣe tẹ̀ ẹ̀mí ìtòwó tọmọ. Ẹni bá wá ní kẹ́ ẹ kú, òwúlúwẹ̀ ni ó jẹun tán ni ó gbọ́ òun lọ́lọ́ Ọlọ́run ọba. Ẹni kánjú kú lọ́lé Elédùmarè. Mo kí yín kú ọjọ́ ìbí òní o, àṣeyí ìṣàmọ́dún o.